iye mi ò sọ. Hello sir. Ẹ káàsán, ẹ káalẹ́ sir. Iye mi ò sọ pé ẹni tó wà ní the end. Ìdí tí mo fi máa continue láti máa gbé àwọn olórí burúkú ẹbí yìí ṣépèrè. Iye mi ò sọ pé ẹni tó wà ní the receiving end kò dá mi lóhùn. Nǹkan tẹ́mi ń wò ni pé bóyá tọrọ ọmọ wọn ṣẹ̀kù. Ṣé get? Hello sir. Ẹ káalẹ́ sir. Ẹ̀yin ṣàkọlẹ̀ tọwọ́ bọ̀ mí lẹ́nu kí n tó sọ pé bàbá ò fún mi lésìn. Ìyá Jókèmù ló béèrè question pé ṣẹ́ni tó o bá sọ̀rọ̀ yẹn ṣẹ́ni yẹn fún ẹ lésìn. Iyèmíṣẹ́ sọ pé ẹni yóò máa fún mi lésìn. Ni mo ṣe ń tẹnumọ́ pé àwọn ẹbí mi dà mí, wọn ò sọ tòótọ́ fún mi. Ẹ káalẹ́ sà, dádì ẹ má tí ì sìn, dádì ẹ má tí ì sọmọ yìí, celebrity lọmọ yìí. Kódà mo tún sọ, ẹ bá rántí nǹkan tí mo sọ. Mo ní ẹ jẹ́ ká ṣe autopsy. Mo ní màá kówó lẹ̀ kára vote fún ká sin síbẹ̀. Ẹ lè máa wò mí o pé ṣé olówó vote lọ́wọ́ wàhálà ilé ayé yín nìyẹn. Èmi ni mo mọ̀ nǹkan tí mo tó nínú yàrá mi. Mo ní màá kówó lẹ̀ then kára vote fún ká sin síbẹ̀ pé celebrity daddy ẹ má lọ sin ọmọ yìí lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ ẹ má sìn. Ṣùgbọ́n níwájú ilé àtọlọ́run mi gbọ́ respond. Nǹkan tẹ́mi ń rò ni pé jìnnìjìnnì kú ọmọ yẹn tó bá bàbá yẹn ni ò jẹ́ kí n gba èsì. Ìyá Túndé dẹ̀ ṣe ẹ̀ ló. Ó dẹ̀ ní ó ti bá tiẹ̀, ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ pé bàbá Mohbad ti lọ. Ìyá Jókèmù ló bí mi ní ìbéèrè yẹn pé ṣẹ́ni tó o bá sọ̀rọ̀ tó o ṣe ẹ̀ ló fún, ṣẹ́ni yẹn fún ẹ lésìn. Mo wá rántí pé ẹ̀ ló tí mo ṣe mi ò gbé sìn, tí mo fi sọ̀rọ̀ tán mi ò gbé sìn. Bọ̀ ìyá Túndé sọ fún mi pé òun ti gbé fóònù fún bàbá ń gbọ́ mi. Tí n bá parọ́ ìṣẹ̀dá Mohbad dá fún mi. Ìyá Túndé tún wá bú mi nínú àwọn voice note kan. Voice note yẹn ló jẹ́ kí n lọ bẹ bàbá Mohbad. Because títí tó fi bú mi nínú voice note yẹn, títí dìgbà yẹn èmi ṣì ń rò pé bàbá Mohbad ni mo bá sọ̀rọ̀. Ṣé get? Nínú pé mo wá ń gbọ́ voice note yẹn lọ, mo wá gbọ́ olóṣì awíkáwí ó ń pàtàkì ara ẹ̀. Ó ní kí n gbé fóònù fóun kóun gbé fún Josie. Mo lè tún voice note yẹn play sí kẹgbọ́, màá play. Awíkáwí ó ní kí n gbé fóònù fún Josie. Josie ò mú ẹrí kókó rí burúkú lọ, Josie ò mú ẹrí. Ibẹ̀ ni mo ti wò pé bá pọkọ mi bá play fún Múnadé. Mo ti ṣe bàbá Mohbad. Èmi dẹ̀ ti bọ́ta pé mo bá Ìyá Túndé sọ̀rọ̀ fún about 8 hours. Láàárín ẹ̀yin tí bàbá Mohbad ń gbé mi ṣe pé mo ní mo bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours. Kí ló lè tẹ̀yẹn? Kí ni mo fẹ́ máa bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours? Ẹni tí mi mọ̀ rí tẹ́lẹ̀. Mo ní láàárín mo bá bàbá Mohbad sọ̀rọ̀ pé kó má lọ sin ọmọ wọn. Òótọ́ dẹ̀ ni mo sọ. Ǹjẹ́ ṣé bàbá Mohbad mo wá bá sọ̀rọ̀? Mi ò mọ̀. Ǹjẹ́ afẹ́fẹ́ lọ gbé fóònù fún? Mi ò mọ̀. Ojú ẹni tí tó parọ́ fún mi, ojú ẹ̀ ló tó. Ṣé get? Gbà tí mo wá gbọ́ voice note yẹn, mo wá play fọ́kọ mi. Mo wá ní Adé, I'm going to apologize. Kẹ́ ẹ lè fi mọ àwọn olórí burúkú tó náà wọ̀nyí 360. Mi ò ṣẹ̀yìn, mi ò ròyìn, ẹ dà mí. Ẹ wá ní kẹ́ tó padà wá kémi wá sọ sorry. Kàkà kí n sọ sorry, ilẹ̀ àyàmọ̀ ṣá. Bọ̀ nígbà tí mo rí pé mo ṣe nǹkan tí mo accuse bàbá, mo sọ fún bàbá Mohbad pé, mo sọ fẹ́yìn èèyàn pé mo bá bàbá Mohbad kó má sin ọmọ ẹ̀.
bàbá Mohbad ò gbọ́ tó dẹ̀ pé ìyá Túndé ló parọ́ fún mi ìgbà tí mo wá mọ òótọ́ ṣó yẹ kí n dákẹ́ ṣá. I'm quick to say sorry when I know I'm at fault, but when I'm not at fault, you can never force me to say sorry. I'll never say sorry. And I told my husband. My husband now said, God bless him. My husband now said, if that be the case, that's fine. How do you want to go about it? Mona, I have a lovely sister, Yeye Kude Kochum. God will continue to bless you and your kids. I love you so much, and I will forever be loyal to you, Yeye Kude, for what you have done for me. I now reach out to Yeye Kude. I say, Yeye Kude, Egba mi. Wọ́n dẹ̀ ń bú mi lọ́wọ́ ń bíbá ń gbà yẹn. So, mo wá sọ fún Yeye Kude wá ní àwọn ṣẹ̀ṣẹ̀ parí live tán ni. But àwọn á fi update ẹ̀yin followers Yeye Kude ẹ máa rántí jọ́ yẹn pé àwọn á sáré lọ fi followers sílẹ̀ sí káwọn èèyàn àwọn lè mọ̀ pé àwọn ṣì ń padà bọ̀ ń tà wá sọ̀rọ̀. Mo wá ronú pé báwo làwọn èèyàn ṣe fẹ́ receive òótọ́ yẹn. Pé báwo ló ṣe fẹ́ receive ẹ̀. Mo tún pé Yeye Kude padà mú Yeye Kude. I don't want to talk now. Let me think about it. I don't think I'm ready. Kò jọjọ́ méjì síra wọn. Mo tún pé Yeye Kude padà. Pé mo ti ready. Mo ní but tí n bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ yín ni. Ọláńkì lọ bá wọn critical. Mo ní no, I will not say anything. Mo ní ọ̀dọ̀ yín ni. Mo dẹ̀ fẹ́ kí ẹni tí mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ kó wà ńbẹ̀ tó jẹ́ bàbá Mohbad. Àwọn náà máa tún gbé mi gògó. Wọn máa tún fi bàbá Mohbad. Nǹkan tí ìyá Túndé ṣe fún mi tí mo fẹ́ torí ẹ̀ bẹ̀ bàbá Mohbad. Àwọn tí bàbá Mohbad náà tún ṣe the same thing. Wọn ò gbé bàbá Mohbad sórí fóònù. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn gbé bàbá Mohbad sórí fóònù. Títí tí mo fi sọ̀rọ̀. Bàrà wa ń fún mi. Mo ní ṣé bàbá ń gbọ́ mi, wọ́n ní bàbá ń gbọ́ mi, àṣé bàbá yàn sí lórí fóònù. But I said what I had to say. I apologize. And ever since then, at some point, I choose not to do justice for Mohbad again. I was doing my cooking show, right? And kò sí anybody tó lè gòkè síbí báyìí tó máa bú bàbá Mohbad. Àwọn tó ṣì ń tẹ̀lé mi gbà yẹn lè testify mi kì í gbà kó bú bàbá Mohbad. I now started coming out for my family just because they betrayed me. I started, hey, Adeola Olu, don't say Kude didn't. I can block you for that comment. It was not Yeye Kude that betrayed me. It was Mr. Muiwa. That thing was between Mr. Muiwa. Please, can you guard down the comment section for now? Please? No, I need to correct that. Okay. Come on, say Yeye Kude lo betray me. It wasn't Yeye Kude that didn't put Baba Mohbad on the comment section. On the call. They betrayed Yeye Kude too. They told Yeye Kude that Baba Mohbad is on the call, whereas he is not there. I think Bossman have explained that part already. Now, me Kimba Kobu Baba Mohbad. Lórí show me. I've always been defending him láti ìgbà yẹn. Bàbá dẹ̀ bọ́ta, bàbá láwọn dáríjì mi. Lẹ́yìn yẹn, Focus ń gbọ́ mi. Nǹkan tó wá mú mi switch padà. Báwọn kan ṣe dìde nìyẹn. Bó ṣe ní kí n lọ sọ́dọ̀ Daddy Freeze pé apology yẹn ò tí tó. Àfìgbà tí n bá lọ sọ́dọ̀ Daddy Freeze káwọn tó dáríjì mi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní okay, bí tógun ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹ̀ ń wò wọ́n. Later, bàbá Mohbad wá bẹ̀rẹ̀ sí ní bọ́tà. Ó ní kí bàbá Mohbad máa sọ̀rọ̀, kó máa bú mi, kó máa ṣépè, kó máa ṣe gbogbo ẹ̀. Check get. That is how we got here. Focus ṣe mo ti dá yín lóhùn. Okay, my second question. The DNA. There was a day I remembered you said Wumi, gbé ọmọ ẹ kó sá kíní kan ṣe kíní kan. So why that statement when you know what you know or what you think you know?
Okay, I will explain. Good. The reason why I said what I said that day was because Baba Mohbad lọ sọ̀rọ̀ lọ́pọ̀ ìṣèjọ. Mo fẹ́ ká máa dé o. Tẹ́bà kí n gbàgbé nǹkan. Baba Mohbad lọ sọ́dọ̀ QH Radio. Few days before that time, Baba Mohbad àti QH Radio wọ́n mọ̀kì ìyá Mohbad. They were mocking her. Baba Mohbad sọ pé Baba Mohbad sọ̀rọ̀ pẹ̀lú ìbínú àrí everything tó ṣẹlẹ̀ lọ́dọ̀ QH Radio ńjọ́ yẹn pé kódà gan ìjọ́ tí bàbá tó bí ìyá Mohbad kú ìgbà tó fẹ́ ṣòkú ẹ̀ aṣọ tó wọ̀ sọ́rùn Sister Ṣadé ló kó sí lọ́rùn. Mo jáde ńjọ́ yẹn mo ṣe show fún Baba Mohbad àti QH Radio pé tíyàwó ẹ̀ bá tiẹ̀ yá aṣọ wọ̀ àbùkù ara tiẹ̀ ní kí ló dé tí wọ́n kọ ìyàwó tó raṣọ síyàwó ẹ̀ lọ́rùn. Kódà gan ó tọ́ súnà pé kó pa ẹran níbi òkú yẹn ó pa ẹran ó tún rówó raṣọ síyà yẹn lọ́rùn ìyàwó ẹ̀ lọ́rùn kó má dá yàtọ̀ láàrin ẹbí. Ó ṣe yẹn ó wá bọ́ta wá ń sọ pé ìyàwó ẹ̀ yá aṣọ àbúrò ẹ̀ wọ̀ níbi òkú. Ó mọ̀ pé àbùkù ara tiẹ̀ náà ni. Mo ṣe show fún Baba Mohbad àti QH Radio ńjọ́ because QH Radio ó ń entertain ìbàjẹ́ yẹn ó ń rẹ́rìn inú ẹ̀ ń dùn. Ọ̀rọ̀ burúkú pátápátá àbí pátápátá. Now lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́ ẹ̀ bá kí ń gbàgbé few days later Baba Mohbad wá dìde ó tún wá lọ sórí another radio station. Ṣé radio station bọ̀bọ́ yẹn ó dà pé ó lómi lára díẹ̀ bá ó dúdú báyìí pé òun máa gbà ya Mohbad padà. Ẹjọ́ ṣàrántí àbí àrántí. Yeah. Now èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní àgbàlẹ̀ tí òkè èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní few days ago tó tún wá dé ní some days after tó ní kó máa bọ̀ kẹ́ ẹ fẹ́ra yín padà ẹ̀yin ò rí pé ó léwu ni mo ṣe wá bọ́ta tí mo ní ìyá Mohbad ẹ ṣọ́ ara ẹ fúra o. Ṣé bẹ́ẹ̀mi náà ni mo sọ fún yín pé girama mo rí yín tẹ wọlé sí ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ mà ẹ ká sùn mà. Ṣé bẹ́ẹ̀mi náà ni mo sọ fún yín pé kí ẹ jẹ́ kó parí ìjà àbí bẹ́ẹ̀ kọ́ tẹ̀ ní rárá. Bọ̀ èèyàn tó lọ búyàwó ẹ̀ tó bàjẹ́ tó fi ṣe yẹ̀yẹ́ lórí station níbi 2 days ago tó wá tún pẹ̀yìn dà ẹjọ́ wàhálà tí ẹ̀dẹ̀ nìyẹn tí ó bá ń ṣe ìyàwó ẹ̀ ìwọ ni ìyàwó ẹ̀ olóbùkú. 2 days later tó wá tún sọ pé òun máa fẹ́ padà. Ìyá Mohbad ẹ fura o ẹ má finá sórí òrèlè sùn o. Mo wá tún sọ pé Wùnmí tó o bá ti because nǹkan tó tún jẹ́ kí n wá sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí ṣẹ́gẹ́ẹ̀tì. Tí ìyá Mohbad bá lose guard ní tiwọn Wùnmí tí o bá ti rí ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ wọ́n bá ti padà gbé Liam sá fún ìyá ọkọ ẹ. Nígbà tí mo sọ pé gbé Liam sá fún ìyá ọkọ ẹ ṣé mo sọ pé gbé Liam sá kó má ṣe DNA ṣé nǹkan tí mo sọ nìyẹn? I never said that. I never said that. Mo sì gbé Liam ṣe pé lánàá mi ìdẹ̀ regret ẹ̀ mo tún sì máa gbé ṣépè tó bá wà rántẹ̀ ẹ mọ̀ dí. In as much táwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ tó bá ń wá fún mi níjẹta fọ́tò ìyá ọkọ mi làwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ lọ́lò tó ń ṣépè fún mi tó ń ṣe ẹ lè bá ìpè kan tí mo gbé iṣẹ́ recently ẹ lè bá pàdé wọ́n gbé fọ́tò ìyá ọkọ mi wọ́n ṣépè fún mi wọ́n ṣépè fún àwọn ọmọ mi mo gbé Liam tí mo gbé ṣépè
Sheget. Liam ò ṣẹ̀ mí o. Ṣùgbọ́n olórí burúkú ìyá ló ní. Ẹ ṣé ìyá mi. Liam kò ṣẹ̀ mí. Ṣùgbọ́n tí ìyá tiẹ̀ ò bá bẹ lọ́hùn, kí ìyá kọ́wọn ọmọ tèmi má kú, kí nǹkankan má ṣàwọn ọmọ mi. Èmi náà ò lè bẹ lọ́hùn kí nǹkankan má ṣe Liam. Tick for tact ni. Tick for tact. Òun ni bó ṣe bí tiẹ̀, lèmi náà ṣe bí tèmi. Sheget. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Good afternoon. Gbé ọmọ ẹ má bínú, gbé ọmọ ẹ kó sá fún yọkọ ẹ ni pé tọ́n bá ní kán fi nǹkan pa Liam lára, wọ́n lè fi pa lára. Nígbà tí Josi bá mú sí ìyá Mohbad lórí tán, tọ́rọ̀ wọn wọ̀, wọ́n lè dẹ ìyá Mohbad sí Wùnmí àti Mohbad. Then ẹ jẹ́ kí n sọ kankan fún yín. There is something ten lo against me. Ten láti mọ̀. And I don't care if you take it serious or if you don't take it serious. Tẹ́ bá sọ bí ó ṣe wà yìí, tẹ́ bá sọ̀rọ̀ Wùnmí, tí nǹkan kan bá ṣe Wùnmí, àyà mi máa kọ́kọ́ lágara ni. Kò sólúwa ẹ̀. Nǹkan tó ń pè ní ẹ̀jẹ̀ ìbí nìyẹn. Tẹ́ bá ń rí body language yẹn, tẹ́ fi ń sọ pé Karimo ò fẹ́ justice. Ẹ ń ṣera yín ni o. Ẹ ń judge mi wrongly ni o. Ẹ tí ẹ bí wá pé báwo la ṣe débi ta dé yìí, ọmọ ìyá méjì. Ṣùgbọ́n lọ́mọ ìyá méjì ò kí ń réwèlé ni. Ìmọ̀ tó bá ti di pé ọmọ ìyá fẹ́ pààyàn àbí ìyá tó bíyàn fẹ́ pààyàn, olúwẹ̀ náà máa sáré kọ́ má rí pa ni o. Tó bá sọ lẹ́ni pé nǹkan kan ṣe Liam àbí kankan, àyà mi àkọ́kọ́ lágara nù. Kódà gan tí màá ṣọ́ra, ẹ̀yin lẹ máa sọ pé mọ̀mí jẹ́ iṣẹ́ tí ìlànà lẹ́sìn yìí ni. Ẹ jẹ́ ní o. Ojú tí wọ́n dá ọ̀dájú làwọn. Èmi ò kì í ṣọ̀dájú o. Àwọn ló kọ́ mi ní ọ̀dájú. Mi kì í ṣọ̀dájú. Tẹ́ bá dẹ̀ máa ń gbọ́ tèmi dáadáa. Tèmi máa ń sọ pé Wùnmí máa ń sọ fóun pé gbogbo nǹkan tẹ́ gbọ́ òun ṣe yìí. Pẹ̀lú ẹ̀ náà kò lè fẹ́ kóun ṣìnà. Bóun mọ̀ kó nífẹ̀ẹ́ òun. Mo parọ́ àbí mi ò parọ́. But ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán. Mi rí wọn tán tẹ́lẹ̀. Mo rò pọ́n nífẹ̀ẹ́ mi ni. Ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán. So if you are seeing any reaction, tẹ́ bá dárúkọ Wùnmí àbí tẹ́ bá dárúkọ Liam, bóyá ìnìbá ẹ wojọ́ tí kan fi gbé núdù jáde tó ní núdù. Ìjọ́ tó gbé núdù jáde tó ní núdù Wùnmí ni. Tẹ́ bá notice, mo kọ́kọ́ feel bákan until ìgbà tí mo lọ yẹ̀ wò. Mo nínú Wùnmí kọ́ lélẹ̀, mo dẹ̀ defend ẹ̀ délẹ̀ pé Wùnmí kọ́. Ṣé kò yẹ kẹ́ máa wò mí pé ṣó yẹ kí lady ìtúṣì máa defend pé Wùnmí kọ́? Gbọ̀ǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé irọ́ ni kan fi ń pa. Bọ̀bẹ́ mi ṣe wá fẹ́ mú jáde pé irọ́ ni kan fi ń pa yẹn. Ó favour Wùnmí. Sheget. Ó favour Wùnmí. Ó máa lù pé mò ń defend Wùnmí. Mi defend ẹ̀. Irọ́ tí kan fi pa fún yín lèmi ń try láti sọ pé that person in that picture is not Wùnmí. Have I answered the question, please? Okay, Mama J, my last question. Secondly, the issue of nurse, first, second nurse. Are you in any way the first or second nurse? I was none of the nurses. I was not even in Nigeria when he died. And if there is, I've said it couple of times, that if they are not sure, they should petition me. But if they want to petition me, they should know they will pay. They should know they will definitely pay for damages, because there are reasons where I will prove myself wrong, prove myself right. Between the two countries, Timothy, from the US to Nigeria, we have immigration, Department of Homeland and Security, right? So for me to honor that invitation, Department of Homeland and Security will be involved, and the Nigeria immigration will be involved. So
Department of Homeland and Security, we know when I departed from the US. And the Nigeria Immigration Department, we know the time I was stamped into the country. And let me now say this again. There are different routes to Nigeria, right? But at least, Department of Homeland and Security, we know when I left Nigeria. And it will be stated on my passport. Have I explained that, sir? Yeah. I'm done. Okay. Thank you. Any other question? Yes, I thought it's not even question. Ekasan, I have been listening to your story for more than a year now, and I'm not that much good on social media. So that is why most of these things, I'm not that person. It's only that by luck that I come across your life today and I try and join. What I'm only trying to say, and everything, we've been listening right when we used to watch, listening things, see things on TV about him, going through social media, seeing people making many things about the boy and doing things. I don't care. Hey, and we don't care. See, my show is not for Liam. If you want to talk about Liam, go to where they are talking. Go to daycare. Go to Liam daycare. Emo biti daycare Liam wa. Odo won temi ibẹ̀ ni daycare wa. Mi ò kí n babysit ọmọ bí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ má gbé mi. Ló kàn pẹ̀lú Liam mi mo bí ni. Èmi ò bá yín sọ̀rọ̀. Ẹ bá ti lọ́rọ̀ ẹ bọ́lẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ sí. Mi ò rán daycare bí. Tí tọ́hun olórí. Ẹ bá sì jẹ́ kí n sọ̀rọ̀ torí tó jẹ́ kí mi fẹ́ sọ̀rọ̀. The only time tí máa ń babysit Liam ní táwọn olórí burúkú ẹ bí ìyá ẹ̀. Àwọn wèrè tí ìyá ẹ̀ kó jọ tán bá ti wá fún mi. Màá gbé síbí máa stood down síbí tí ìyá ẹ̀ máa fi dé láti ibi tó bá ti lọ dókò ni. Ìgbà tẹ́mi máa ń bẹ̀rẹ̀. Torí tó jẹ́ kí n wí bẹ́ẹ̀ ẹ mọ̀ gbọ́ mi mà. Ìgbà tán sọ̀rọ̀ pé nurse, ìgbà tí wọ́n ní wọ́n darí kíní tán sọ̀rọ̀ pé nurse, I know you are not the nurse. The people with IQ will understand that you are not the second nurse. Because on the first story you narrated was, when Mohbad died, they called you. No, you are not the second nurse. But me, I don't, because this case is just something, I don't know what this case is getting into. Today they will say this, tomorrow you hear this, next tomorrow you hear this. Both Wunmi, Mama Mohbad, Baba Mohbad, everybody is just doing their own things. Because if they actually want to know who killed Mohbad, they should go through those 15 people in that house. I think that is the best way. Person in that house will be Liam. Yeah. Because he was still. That is why I'm talking about. That is why I said Liam should be out of the issue. The reason why I'm saying he's innocent is because he was a baby at the time. Ojú ẹ̀dá lè rí kó má lè sọ. 50% innocent gan ni Liam. Ojú ẹ̀ rí bọ̀ kò lè sọ. Àbí bẹ́ẹ̀ kọ́. But you understand. They need this thing called justice. They are not just playing with people emotion, toying with people. They should go to the right channel. The 15 people, what happened to this boy? What is in? You understand? And after
that maybe they should point out it may be none of them is the killer, but their negligence was the reason why Mohbad is not alive. Because I heard a story that they have to take him on a bike to take him to the hospital. You understand? I'm also a mother and I'm a married woman. I've been married for more than 14 years. So I know how I get when my husband is sick, and I know how things used to be. So how can almost 15 people in the house, there is no innocent in those people. I did not see any innocent person in those people, including the guy that fought him at the party. So they should just, if they were not trying to play with our negligence and play with everybody emotional and trying to get something out of this issue, if there is something behind it, let them come out and say, okay, we are not looking for justice anymore. There is something hidden that we did not want people to understand. And let everybody move on. Let the poor guy move on, because he needs to get to the ground and move on. Because this thing, I'm here in Sokoto, I'm not anywhere close to Lagos or whatsoever. But so many times when I come to this black app just to have fun, sometimes I see this issue of Mohbad. I feel so sad, because this is just a minor and a very, very easy way. Any 15 le wà nínú ilé. Kí ló ṣẹlẹ̀ tó mú tó wà nínú ilé pẹ̀lú mi. Àwa 15 wà nínú ilé. Wọ́n wá nìkan nínú wa kú. Agbọ́n ń sẹ́, ìkàmùdù ń sẹ́, ojú olóko dẹ̀ léwó. Wọ́n nìkan nínú wa kú. Kí ló dé? Christianity ló ní kún kò ní kún sin ọmọ ní immediately. Was Mohbad a Muslim? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ẹni tẹ́wọ̀n oṣù mẹ́ta bá tọ́ sí láàrin wọn, they should send it. Ẹni tẹ́wọ̀n ọdún mẹ́wàá bá tọ́ sí láàrin wọn, ẹni tó bá tẹ́wọ̀n ọdún gbére bá tọ́ sí láàrin wọn, they should send them. But this toying with people emotion is too much. So that is all. I don't have much to say. And as for you, Auntie Karime Jueda Kuntori Olo, ẹ má bínú. Being my little age, you understand? My little age, I did not say I'm campaigning for Liam, but for this life, I'm telling you, mi ò fi fún yín, mi ò fi fún Wunmi, mi ò fi fún Ye, mi ò fi fún bàbá Mohbad gan, mi ò fi fún ìyá Mohbad. The only person I feel for in this issue is Mohbad, Liam, because that boy has been painted and the mark will still forever. One question I want to ask, and I think it is killing so many people softly about you, is that you just clarified that you were not the third nurse or second nurse. Now, have you at any point in time, maybe prior to maybe some days before the demise of Mohbad, prescribed any medication? Any sort of medication fún wọn nínú ilé yẹn tó rárá nǹkan tó ń paint náà ní ẹgbẹ́ gbàgbàgbàgbà and Binti èmi ò ní fọ̀rọ̀ mi bò Binti pasted it on his page once upon a time, maybe in January or February. So I want you to clarify that side. You sir, I've said this repeatedly and I'll say it again. Okay. The only time I had a conversation about medications with Mohbad before his demise was during the time of the NDLEA. No, NDLEA anyone? No, yeah, NDLEA. You are correct. Drug agency. Okay. Yeah, me one more boy. 21 ni àbí 22.
mo ń gbé síra wọn bọ̀ ìgbà ọ̀rọ̀ yẹn ni mo mọ̀ pé mo ti bí àkọ́bí mi ń gbà yẹn. It was in the afternoon ní state tí mo ti kó kúrò state tí mo ti kó kúrò mo gbé ọmọ mi dání jọ yẹn Jordan kọ́ọ̀mù mi wọlé blọ́ọ̀kì ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mo kàn rí tí kọ́ọ̀lẹ̀ wọlé èèyàn tẹ́mi dẹ́ jẹ́ Mohbad ni mo respect njọ yẹn torí màá kọ́kọ́ gbé yàrá ìyá ìṣe pé lórí burúkú ni ẹni o blọ́ọ̀kù mi láti jọjọ́ yìí o wá ní ìdí ẹ̀pù mi o wá hàn blọ́ọ̀kù mi bọ́ torí mo gbọ́ ohun ọkùnrin òun náà ti mọ nǹkan tó ṣe bí mo ṣe ṣẹ̀ ló ta lélẹ̀ tó níwùn mi mo kàn gbóhùn Mohbad ni ṣàmọ́gbà tí mo dẹ̀ ti rí ọkùnrin pẹ̀lú ẹ̀ o ti wò pé bóyá boyfriend ẹ ni but mi ò ever mọ̀ pé Mohbad ni ìlérí promise ni mò ń gbọ́ throughout that conversation èmi kẹ̀dẹ̀rẹ́ èmi àròkọ lèmi ṣe ti gbọ́ hip hop mi mọ̀ ìyá tó tọ́ mi kò jẹ́ kí n lajú sí gbogbo side ibẹ̀ yẹn so mi mọ̀ bóyá Mohbad mi mọ̀ bó ṣe tó nínú music industry mi ti ẹ̀ mọ̀ pé nínú conversation wọn ni mo ti mọ̀ pé olórin ni but at first mi mọ̀ pé olórin lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ ó wá gbé fóònù fún Mohbad so ìbínú tí mo fẹ́ bí sí pé ó pè mí látijọ́ yìí ó blọ́ọ̀kù mi ìgbà tó wá nídìí ẹ̀pù mi ló ṣe òun blọ́ọ̀kù mi mo kà sára mo respect ẹ̀ torí ọkùnrin tí ó wà pẹ̀lú ẹ̀ lásìkò yẹn ó ní àǹtí ó ní orí ẹ̀gbẹ́ kan orí máa ń dédé fọ́ òun migraine ó lóun máa ń ní migraine mo béèrè apá ibi tó ń fọ́ ó sọ fún mi mo ní that is migraine ó ní ó máa ń pọ̀ gan mo ní kí ló wá fà Mohbad tí n bá parọ́ mú ẹ kí ìṣẹ̀dá ẹ̀dá fún mi o kó kó ọ̀hún dá fún mi ó ní wọ́n la ìdí ìbọn mọ́ òun lórí látìgbà tó ti la ìdí ìbọn bó dẹ̀ ṣe ń sọ ó náwọn NDLEA ló la ìdí ìbọn mọ́ òun lórí